tòní o. Adéjọkẹ́ mo rí ìbà fọlọ́run ọba, ìbà gbogbo àwọn àgbààgbà tó ti kọ́kọ́ tẹ̀lé ìjó o. Gbogbo ọmọ Ẹ̀gbá tí bá ń bẹ ní ibẹ̀ kó máa gbọ́ o. Ìlọ́túndílé àwọn bàbá ẹ̀yìn gbogbo Ẹ̀gbá nílé o. Gbogbo èrò tí ó rè bẹ̀ kó máa ṣàfihàn. Ẹ̀gbá mọ̀lúṣà bí ọmọ àdúgbò àkàlà, ọmọ ìrìnjogún ọlá o. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ kùdé ni wọ́n gorí kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ àrídìí òrògbó lójú ogun, ọmọ àṣẹ tí mo ní kíkunkíkun. Ẹ̀gbá ara ké máa jó o. Ọmọ máa jòjò lọ́fà, jójó lọ́fà tán kúkú ìlẹ̀. Máa jògbẹ́rú níyìn, máa jógbẹ́ ẹ̀kọ́, torẹ́rú ní sí ẹ̀kọ́ kì í sí ìlú. Ọmọ òru là ṣe ìka, èèyàn tó ṣerú rẹ̀ lọ sọ́ńkọ́. Onítọ̀hún màmá ní fararilẹ̀ Ẹ̀gbá mọ̀lúṣà bí ọmọ àgùnbà kàlà. Ẹ̀yin ti Golúmọ dádé owó, ẹ ti Golúmọ gòkè ọ̀rọ̀ o. Àwọn gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ eré, bàbá tí ń gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ Olúmọ. Mébí nítorí ogun ni Ẹ̀gbá ń lò ní fífi orò tí ń ṣẹ́ tẹ́gùn wá ní Olúgbọ́njọ bí ọmọ amúmi kíkọ kí ìbọn. Ọ̀gànjọ́ ń lóró orin o, ẹ̀yin lọ́mọ nọ́múnọ́mù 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 lóró ń ké o. Ẹ̀gbá bí o bá wá rómi apagi, Ẹ̀gbá tí o bá rómi apọ̀ ọ̀pẹ, tó bá délé apagbá àgùdà o. Mébèmí àtàwọn bàbá yín lájọ́ pin nínú ilé àwọn bàbá ẹ̀yin òye. Tọ́bá wá pé ta ní nǹkan ewì látẹ̀kan, èmi á máa pé Adéjọkẹ́ lèmi ń jẹ́ o. Àlùbáríkà ọmọ